Eyin ara mi, eyin ololufe mi, a ma tun ti de o, a tun mu wa ba se mu wa fun yin. Se re ita to fe so fun yin lale ye, se mo ya gbonkan, ya gbonkan e mo. Mama o se riri itage ni ti gbogbo yin mo na ni. Mama yen o ton kuru bayi, mama yen gangan ni. Ose to koja ni mama jade sita ti mama so wi pe awon nilu oko. Tori pe atodumodun atosimusu tawon tin sere ori itage awon o ni ile afe ile agberin yen ti a mo si oko be si lawon o ni le lori sugbon mama pariwo sita o kini mama pariwo sita fun te baran ti ranse olorun kan ti won pe ni agbala gabriel agbala gabriel kan si mama nilu osogbo Olorun de lo okunrin yi lati ri awon owo kan iyen bi million 5 naira 5 million naira atawon owo die die kan leyi ti won pin laarin awon osere meji kan to ku ti won wa ba mama yo tori pe kini ti won ba so wi pe ori ire kan re ohun kokon iro lo npa ohun gangan lori ire kan tori to ba ma pe won ni ore ni bayi ni Ewo e ma je soro juna ewo won ni bi igba ba ngba ni ka ma roju gbope boya igba nbo wa se kini o nbo wa gba ni bi igba ba ngba ni e je ka ma roju gbope boya igba nbo wa gba ni igba ma ti gba mama gbonkan o tori pe ngba ti mama pariwo tita lose to koja ohun iyalenu lo je fun gbogbo awon ololufe mama wi pe eniyan kan o ti gbe oko sile fun mama Eba mi ki mama ku orire. Emi na ki mama ku orire o. A ki mama ku orire lati itana ADTV. Iwo to ba fe ku orire kan e. Iwo na ki mama ku orire. Tori pe gbogbo ala ti mo ipari bibi. Ti mama yin na ti ko lori ere ori itage. Ninu awon ere ori itage lokan ojoko bo ti e je wipe mama ma n se awon nkan to je pe ma n ba yan leru. Sugbon tori ti yin na ni. E wi e ki mama ku orire. Mama olorire iya gbonkan. Awa no kin ku rere oye wo bi won se fun mama ni oko ose to koja ni mama bere fun oko pe ki awon ololufe awon ko fun awon loko tori pa awon fe mo boya awon kan si wa ti won ni fe won sugbon lose yi loni oloni lose yi gangan ni eniyan ko oloju anu kan lo de fi oko ta iya gbonkan lo re oya elajo yin kedere ke woran ayo ke wo bi won se fun mama ni oko Lune, Oluwa tobi loba daramola glamo lady loko ti mejo be ba ti wo foran itan ejo nitori olohun e bere si ni subscribe si itan na ede tv lori youtube ati lori facebook e se gan olohun a wa pelu gbogbo wa ori wa ko ni gba bodi ori wa agbere ko wa lase alawurabi sugbon ma se kini e ma bu enu owo to ba nduyan a o kin fi sabi aso This is Omobalale Olatise in the Alessix promotion to our new UK. I want to work on Joko, you want to run over. We pay them, take Mustafa Jayola. What did you want to run? What did you want to deliberate? What is your business? What is your work? Tori ya ijeniti o fere yon. But I can work with any kokere, I be any kandabaju. O wa shala wipela no, what be Mustafa Jayola? That also this year or not. Yeah, why you're going to put your return post our cotton so cocoa, Nippa, Mustafani, a ben on me, killing for two of her, catch a fool. Mustafa Jayola was so we pay, who said cut off fellow boy. Don't pay if you look panning back or not. It don't look when you fair, no boy, only motto, let me share fool, see no if you do. Yeah, why you don't let me share Mustafani, mamma. E ma je ka dajo si mo irawe ko kin dajo le ko tun suno abi mo pa rayin ya mi se foriji o se bi o pa mi o ja wa ni kini to fe ani ba se nsoro ni jajo yajo yi e je ka se kini fun ya yi se bo se fe niyan mustafa ni bo se fe niyan won si ni dide nbi to wa yan lese kese ti mo ba paro e ma ja mi dide nbi to wa yan lese kese ibi oni moto to ba ri po wa ni to si to mo pe won ma ta moto to da ti ko kin laya ile ninu ti ko kin ni wahala ninu mustafa de dide lo ko bi ta wa sa aduloju aduloju sa aduloju e oruko moto bi si big moto gbogbo ara ti mo fe ko fe na ara won ko won fi so ni si big moto yi ati mo won ti pe
ade tin gbo wipe won tan moto ti o ni wahala ninu ni Mustafa wa gbera Mustafa Jayola ati wo ile ise iwa o de joko won loro ti o soro kokko pelu alaga ati olidari ile ise asi big motor yi Alaji Shitu Bilami Alaji Shitu Bilami ba se so yi amọ pa o to ma mọ won wa ti mọ won o de orisirisi moto won ti wo Mustafa Jayola ati awon to tele won Mustafa ni to ba ja ni ti tohun o ati dodo Olorun moto ile o loko ni e bere ni kinidi iya ta wi yi o si wa lori le to se wi pe a ni foju sunkun yi bayi pelu ogu Olorun pelu ogu Olorun baye se njaye ti gba njegba e du e mo ju odun laye e ni susori ale o ni se yin mo ti se ti ya yin se se ti ata ni ta ba ni ka wa ra moto mo se faji iya yi si wa ninu aye won si won si gbera awon kokan fun yan be ni o oko mi wa ni oko mi na awon to ti o le gba ise ti ya yi se o ni mo ta wa so pe ki won mu da ba wo moto na dada e ri wi pe ton ba se yen ko si eru ti ya yo le gbe si yen won ba tun ni secretary won yo gberu sibe awon ore won awon ya ko tin to wa ti pe na re mo jo lo e to lo se feyin na olorun mi amen amen olorun se feyin baba balaji soro o baba jo soro owo lese kese ni ya yi se kini go transfer owo yi e ba mi fun won latewo wow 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 ma ipe phone mi e lo pe ki confirm ala instantly mo ta ti mi wow e gbo lo to bi wow won ni ga wa mi si olorun oba I want to say, I saw Oba. Oba ti odo ju adura ti wa. Oba ti odo se ti o mo ra wa o. I want to say, I saw Oba. Ẹgbẹ́ lọ ọba tó bí. Ṣẹ́wárí ìyá wa ọmọ bọ́lá ni ọlá ti ṣe tá a sọ yìí. Kò bá wù mí kí n sọ púpọ̀ nípa wọn. Ṣùgbọ́n wọn kì í ṣe ẹni tó jẹ́ wípé wọ́n fẹ́ràn kẹ́sàmà hype àwọn. Wọ́n ṣe tí wọ́n ṣe fọ́nà ni. Nítorí ìdí èyí, àwọn màmá ti wá dé báyìí. Wọ́n wá lọ sídìí mọ́tò náà láti ṣí àwọn àṣẹ àdúrà. Irú ọ̀rẹ́ báyìí, Ọlọ́run ṣe fún gbogbo àwọn ọmọ ìyàwó. Tọ́ ìyàwó ọmọbala ń lé àkókò yí Ọlọ́run yí o. Ẹ ṣé o, Ọlọ́run á pè fún yí o. Alexis Promotion ní UK. Alexis Promotion ní UK. Ẹ ṣé o, adúpẹ́ o, ẹ̀yin náà rà ánú gbà ẹ̀rọ rẹ̀ gbà o. Ọlọ́run ò ní fi yí sílẹ̀ o. Ọlọ́run á máa bá yí pé o. Ìyàwó ti lọ sídìí oríire tí Ọlọ́run ṣe fún wọn látara ìyàwó ọmọbọ́lálé láti ṣe Alexis Promotion ní UK. Ní orúkọ Alexis Promotions Limited tó wà ní United Kingdom, lábẹ́ aláṣẹ àti olùdarí màmá wa Yeye Ọmọbọ́lálé Ọlátiṣe, wọ́n ní àwọn ọmọ rírì yìí nídìí iṣẹ́ orí ìtàgé. Wọ́n ní kí n fún yín ní gift kékeré. Kọ́kọ́rọ́ ayọ̀ mi máa fi lè nìyẹn lọ́wọ́ ènìyàn ò dá wọ́n lè sọ sómi. Ẹ mú kí ìyẹn lọ́wọ́. Ẹ gbà. Òun náà lè wò yí o. Ẹ mọ́ tó ṣẹlẹ̀, ẹ má bínú. Ẹyin ẹbọ yákẹ bọ́sà lẹ́yìn ìbáyẹn kò lè. Ẹyin ẹ̀yọ́ wa, òun náà lè wò yí o. Kọ́kọ́rọ́ ayọ̀ òun ni wọ́n fi lé màmá wa lọ́wọ́ yìí. Ìyá Gbonkan tí gbogbo wa ti mọ̀ tipẹ́tipẹ́. Ní orúkọ ti bàbá àti ti ọmọ àti ti ẹ̀mí mi. Mọ́tò yìí Ọlọ́run ò ní ṣe ní pọ́sí ikú. Àmì o. Mọ́tò yìí ẹ̀ ní fi lúkí. Àmì ẹ̀ ní fi ju ọ̀pẹ̀. Àmì ẹ̀ ní fi ju ọ̀tún ọ̀tún ẹ̀ olúwọ́ ti ṣe fún mi. Ẹ pàtẹ́wọ́ ẹ pàtẹ́wọ́. Ẹ pàtẹ́wọ́ ayọ̀ fún yàwó. Ẹ pàtẹ́wọ́ ayọ̀ fún yàwó. Ìwọ́n náà fẹ́ wọnú mọ́tò ẹ̀. Ìwọ́n náà fẹ́ wọnú mọ́tò ẹ̀. Yéé! Ẹ jẹ́ àtúnṣe sẹ́yìn. Ẹ jẹ́ àtúnṣe sẹ́yìn díẹ̀ jọ. Ọ̀hún tí ó wọ̀ wá ìṣe. Ẹ lọ sẹ́gbẹ̀ẹ́ lọ́hùn. Ẹ má kọ̀ọ̀fẹ́ ojú. Wọ́n ti lọ sẹ́gbẹ̀ẹ́ wọn bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn tó kọ́ bá. Kò nídìí bẹ́ẹ̀ sátẹ̀ kò nídìí. Ẹ má wọ̀rí. Mo kàn ní kí n kàn sí ìrọ. Màmá, màmá ẹ̀ mọ́tẹ́ ẹ bá a fọ́ sí kinní ẹ̀ sẹ́yìn ẹ̀ wà máa wo bí bàyìí.
Odùnmínú ní gbogbo ọjọ́ ayé rẹ̀ Ọlọ́run máa dùn ẹnu rẹ̀. Yọ́ máa dùn ọmọ rẹ̀ nú. Gbogbo ibi tó wà, wọn ò ní dìọ́ sẹ́yìn ọkọ̀ wálé báyìí o. Lórúkọ Jésù, èrè lájẹ lábọ̀ ọjà. Ó jèrè, ọ máa jèrè ní èrè. Èrè ọ máa gorí èrè fún ẹ lágbára Ọlọ́run. Ọ máa mọ̀ ọ́ ṣe o. O ní tí ò ní tẹ́ o. Àwọ̀ títò tó bá mú wáyé ní mú rọrùn, ọmọ aráyè ò ní pọ̀ láwọ̀dà. Sọ́rí mo fẹ́ fún ẹ ní ọ̀fọ̀kan lónìí. Sẹ́ǹgbọ́n, wọ́n ní àṣẹrẹ́kù àṣẹrẹ́kù, ilẹ̀ ní sọ́mọ́dúdú ànífẹ̀, ilẹ̀ tó sọ́mọ́dúdú ànífẹ̀ lónìí, ẹni tó jí tó perí rẹ̀ níbi, ikú oró ni wọ́n máa kú, inú àgbàrá ẹ̀jẹ̀ ni wọ́n máa sùn, ákèrè ìgbé tọ́pọ́n mi tí ọ̀dà bọ̀, ìjọ ọmọ kékeré bá fọ, ìjọ náà ni wọ́n sunkún ẹ̀ káàkiri ayé, oṣù òlé àjẹlé, lẹ́bọ̀ lóògùn, lónìí kọ́ má ṣe tiẹ̀, wọ́n sunkún ẹ̀ káàkiri ayé lójijì, bẹ́ẹ̀ni ó rí, ó ti rí bẹ́ẹ̀, àṣẹ ọ̀run kù, Jésù Olúwa, ẹ ṣe mo dúpẹ́ o, ó dùn mí nínú inú rẹ̀ ó máa dùn o, ẹ ṣe o. Níbi tí gbogbo wa wà yìí ẹyẹ kan kò fi apá kan fò, a rí pé ìyá wa àgbẹ̀ni agbọ́n tí gbogbo wa mọ̀, àwa àti ìyá wa náà ni, àti ní location ni o, àti níbi kíbi o, ẹ̀wọ́n ní fọ̀rọ̀ rẹ̀ hàn mí, ká lè sọ̀rọ̀ èyí tí wọ̀ náà jẹ́, ṣé tí wọ́n rí ilé ayé ìyàníyàn da púpọ̀, ìgbà tó náà ṣe tìyá wa yìí, ìyá wa yìí ni wọ́n ń dùn mí, wọ́n ìbànújẹ́ látara àníyàn dáadáa yìí. Olọ́lọ́run fi ṣe ẹ̀yin náà ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ ìyá wa ọmọbọ́láńlé ọlá ti ṣe. Tọ́ ìyá wa ọmọbọ́láńlé ọlá ti ṣe Alasis promotion, a dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run á bá wa dúpẹ́ fún yín. Ẹ wò ó, ẹ mà ní fọwọ́ bolẹ̀, ẹ ní fọwọ́ kàn ṣàlẹ̀ àpò. Ṣé rí n tẹ́ ṣe fún ìyàwó yìí kékeré ni lẹ́gbẹ́ ìtọ́lọ̀ máa fi rọ́pò fún yín. Lágbára Ọlọ́run bí orísun ìbùkún yín kò ní gbẹ, ẹ̀yin náà ráàánú gbà, àwọn ọmọ yín ráàánú gbà, iṣẹ́ yín ò ní dìṣẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ ṣé o, a dúpẹ́ àmọ́ lóore o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe wá lóore pátápátá, àmọ́ lóore o, ẹ ṣé o, ẹ ṣé o. Àtọ́nú sábà bí dáadáa náà, àtọ́nú sábà bí dáadáa, Mustapha, a dúpẹ́ lọ́wọ́ ẹ o. O ṣe ìwọ náà ní ráre ò ní sunkún gbẹ̀yìn ayé ẹ o. Ìwọ náà dàgbà ogbé abu iyọ̀ wàhálà ànúgbà wàhálà oore gbà o ṣe o. O ṣe o, a dúpẹ́ o. Odú níyàwó yìí náà wọ́n kì í ṣe àìmọ̀ fún olóko. Tẹ bá ń gbọ́ tamọ́tiyé àwọn rẹ̀ yá wa. Ẹ̀yin náà bá wa dúpẹ́ kẹ ṣàdúrà. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run á bá wa dúpẹ́ fún yín o. Ẹ ní fọwọ́ gún, ẹ ní fẹsẹ̀ gún. Korogodo ayé ò ní lù fún yín jó, ọfà ayé ò ní bà yín o. Omi ayé ò ní gbé yín lọ, ẹ ní dààmú tọmọtọmọ. Eléyìí tẹ́ ẹ ṣe lóore, ẹ ní mọ̀ bànújẹ́ lórí ẹ̀. Àlékún gbígbàdúrà ló máa ma jẹ́ fún yín. Ọláńlá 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 ọlá. Bàbá Ejé kan bá fi gbólóhùn sí. Wọ́n lè máa gbólóhùn sí. Ọ̀dà oró fífín, ọ̀fàfà fífín, ọwọ́ babaláwo nípa babaláwo, ọwọ́ oníṣègùn nípa oníṣègùn, ọ̀pá àtìlẹ̀ ẹlẹ́bọ lóògùn nípa ẹlẹ́bọ lóògùn. Ẹ ń bá wa rokú wọ̀ tàbí rokú ọmọ rẹ̀, ilé ò bọ̀ pa. Alájú promotion, Alájú promotion, ilé ò bọ̀ pa. Aṣẹ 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 a
tori nte gbe aye ba wi on le gbo nta tori awun yare kon ni wi ti e ko mo se gbo ire ta su fun loni yo bele ko ba je pojo tan bi won fo se we yo se mo yin ase ti ba pojo tun bi won fi kan kan we yo kan lagu ase afefe oni fe ko mo kan gi oko lara gbogbo adura ta se fun loni o ma ba yin ase o de ma se lati ba ro lo atoni sababi na be ni o da kun e ba ne ka si baba I oya e ma ba fun ni adura lagbara olohun be se se be olohun ko ma fa olohun si won na olohun eyan de ba mu lagbara olohun adura ti mi o ba ni si se e ton ju ba olohun ara na ni so ni olori ku olohun wa la wi pe owo pe won ti ni won mama si ni die o wa ni pe ka ra fun mama lagbara olohun lai pe le jina ti ena ade won na ni si ori olori o ra adupa o ro ni lo o ti ribe o ti se e gbogbo awon ta wa ni bi bayi o re to ju bayi lo olohun se fa amen allah ati analysis promotion o ibi ti ola ede ko ni taku sibe nkan meta mo fe bi se adura fun analysis promotion lati enu iya yi ati awon iya wa yi nkan na ni wi pe se gbogbo ara mo pepe yen amen ti pepe yen ba ye yin le lese kese be la awon eyan o ti ko se ba se danu lo ru e analysis promotion o ni sase do ase ase gbogbo bi kibi ti pepe yen ba de ke ma wiwa ke to ba ko se ba ha ala fun oni ti e ke le da soro analysis promotion gbogbo bi te ba de enu yan ba toro ase e wa re ele keta bo se wu ki pepe yen o se to to ba ma ma wo yin bayi to ba wa jeun na nkan ki lo fi su igbe ni analysis promotion gbogbo ise to ba se laye to je ire iwo lo ma je eleleni oni je se ola bismillahir rahmanir rahim inna ataina kalqada fasalli li rabbika wa ni ar inna sani aka wal abtar bismillahir rahmanir rahim idunu lo re o mo je ni gbogbo igba o se fo nile o se fa lejo o se fo kunrin o se fo kirin o se fo mode o se fa gbalagba gbogbo to wa bi na o re ti won na olohun o je ki eni to se fun o wa bismillahir rahmanir rahim annamna shira laka sadaka wa walana ka wishraka nadha qala daraka wa rafa'na laka sadaka fa inna ma yusra yusra inna ma yusra yusra fa isa faraka fa sa wa ila rabbika farga ko mo jato ba le laye ko ni foju suku ko ni foju suku ko ni faragba wa bismillahir rahmanir rahim rabbana atina fid dunya hasanata wa fil akhirati hasanata wa qina azaban subhana rabbika رب الساتة ويا سيدي والسلام على المرسلين والحمد لله رب العالمين على this promotion e gbe gbogbo wa kin yen so aye o aye promotion thank you yawa ales alaji ti mo ta moto na fun wa alaji na lawo fe dupe mo dupe pupo lowo yi o je wu alalu fun mi lana gba to mu negotiate pelu mi e awon fe ra moto awon fe ra moto awon fe ra moto on video ari ye ba ma ri o toro ti dupe mi pe ko ba no fe fi se pe meta mo ko ni pe negotiation wa pe ba ko ti fe pe awon mi na awon ma drop won si si Mẹ́gọ́sí pé 13 minutes. Ẹ kò ní bí tọ́ da o. Sọ́tọ́ kò jọ mí náà dùn kọ́ pé ọmọ àti obìnrin ọba àwọn ẹ̀yìn tó jẹ́ kí a rí létí rẹ̀. Ẹ kì í máa rárẹ̀. Ọ̀tọ̀ ẹ̀wọ̀n gbọ́dọ̀ rẹ̀. Mo ń kírun lọ́wọ́ ni Mustapha jẹ́. Èmi wà nínú ilé mo ń kírun lọ́wọ́. Ṣé tó wà tẹ̀ lọ́wọ́ sọ pé àwọn kìlọ̀ mo ṣe gbé bíbá mo bọ́ sí ìjà. Mami. Oya ma sọ ti. Ẹ ta sọ ẹrọ na sma. Ti moto yi owo ni awọn be ra nbe o ra awọn be se be. Mama kilo gan yin. Eni suru ah kilo gan yin. Dele. Dele lo. Dele. Dele towo bola Olayinka oya. E ba n kọ risiti. Awo gbe oke. Olayinka oya. Kilo to ma surprise ni pe o se n sọ pe ko wo poster tẹ pe bo pe moto to n wo lori video pe se o le ri sa pe boya to ko ma gbe ọrẹ ni jogo. Ebi ti kiri to mo jade o. Gbogbo discussion wa ko pe 30 minutes ti God Almighty. Mo se pe mo fi gbe won o pe reality. O ni ko ni Mr. Maduro mo ni pe mo ri alert ki to kuro. Mo ko ma ko ri ko n pe ki check phone mo ko ni phone mo ba. Mo ni Mr. Maduro ka never believe pe owo ti mo ri aka mi. So o je nkan to jọ. E ṣadura fun. Olorun a tun ko ma gbe yin na ga. Gbogbo re yi pata oni di gbogbo re yi abayin dele. Kò síbi àjò bó ṣe lè dùn tó
ile na la bo si mi oko e o ni rasajo e ni bo alona e dele pe e ni dele be ku won ni ranse ibani je si loke re te wa agbara lowo olorun ni lo bibo wa idunmu lojo mama je si mo dupe loruko mama e sore fun mo de be ina dupe no fun eleda yi because e ke to le so pe je ki sore eni to sore ba reti wi pe boya pe o sore fun pe tori pe ki le gba olorun nikan le leso olorun a so fun yi lona ilopo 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 imoye agbara lowo olorun e oni mo bi te ti mo yen lasiko eni te yin o mo to riri kokan wo pe mo ri kini kan ton se ni ori facebook e mo fe da je lasiko mo ba yi dupe gan olorun a so yin leso olore mama mo ki yi ko riri o mo ba yi dupe olorun ni se ni ko si bi gbogbo e se ba yi yo loju aye yi mo ba yi dupe pe ko se leyin ni na wa royin mo ba ni pe yin so bayi mata ba ku ara dere mo ba yi dupe ko loju aye yi na lo tin ba yi yo to ti ti o rere ti soju emi orire na tubo kan na ojo ya pe se wa fun mama ni gba e je ka la ju wa fun mama wo e fu e fu la ji ko wa fun mama Okay. I'm going to go to the house. Eh ni wale lai lai e se mo dupe ati lo re ko wa nsi awu agboro wa nbe ba ju wa ko je ko okun wo lo se di so ba se oya oya wa interview mama o ma ko interview mama e ko nu mo te je kan sa mi na be so be e jo drip ni da e mo di so okay sip ti oya oya eh go no so ti ya since believing ati ri pe asopa fun mama moto a de ti fun won ni kokoro e iwe na ni won fe gbele mama lowo bayi to fi je ti won e wo dada o dele olayinka towo bola mama ni won je be date e ni 86 2023 you see ti moto ti won ra fun yin ni mama gbogbo owo e patapata duty e on lele se mo dupe oni jamu o ami ami e se mo dupe o mo supe o a se ye ni le ma je mama e wa gba ra na joko bayi adupe loruko pick me hello pick me pick me mami one boy mama mama ma bo e wa wa pe so e ko ma o ya e ja lo se interview go go go